nínú àwọn àfá wa tí mo ní máa sọ̀rọ̀ lórí ẹ̀, àmọ́ torí ibi tá à ń lọ ìyá lè mọ ẹ̀yà púpọ̀, àmọ́ máa kẹ́yà kínkínní nínú ẹ̀ lónìí. Ìjọ́ tí ń dín bẹ̀ ń lè tó bàbá wa sọ́kò yáháyá múrùtàbọ́ lọ́lọ́run ti ní káwọn èèyàn fẹ́ràn ohun tí mò ní. Kọ́dà èmi gan fúnra ara yìí mo fi àwọn Ramadana tí mò ń gbà yìí mo fi búra pé èmi ọmọ bọ́ọ̀rù yẹn ṣe rí létí, mi ò mọ bó ṣe dùn tó létí, mo sáré pa àwọn èèyàn fẹ́ràn mi ni. Àfàwọ̀ àkẹ́ńbẹ́ nílọrin ó ti di dókítà lónìí nínú onímọ̀ Dr. Cousin Alọ́mọníkùn. Àfàwọ̀ yìí èmi pẹ̀lú wọn làjọ́ máa ń ka Alukurahani lọ́dọ̀ bàbá Ṣékè Yáháyá Múrùtàdọ́ níbi ilé Látùlù Kọ́dírì. Bàbá kà inú àwọn èèyàn á dùn, wọ́n á pé wọ́n á wọ́ bíbà léwa lórí, wọ́n á náwà lówó, wọ́n á ṣe rere, wọ́n á ṣe dáadáa fún àwọn fún alẹ́bùn. Kọ́dà ọdún kan bẹ tí mo wà kò ní tí mo bá aago aago tuntun ó ń tọ́ ó sì fi sí mi lápò. Kí lọ dé orí mi gbà yẹn gbogbo tí ń sọ yìí bóyá 85-86 nílé kí bàbá wa ṣe Yáháyá Múrùtàdá. وما لها إلا ذنوب وما لها إلا نصيب وما لها إلا نصيب وكما ترى الشيولة وبلارا يعني وسيسا كنتين يصفوا نما ترى وكما عدد فنبا كره كره كو نلوني واسه كوي باتا دكو وروا بابا ميشانا Sheikh Hassan Mishana Muazzin al-Awwal ni Sheikh Adam Abdullah Ilori odo woni mo gbe baba yi wa je baba rere o je baba to feran Olorun to feran mo keu baba na feran ni tase ju te wo bi gba temi gangan bi gba tawon na bi mi ife yen je kemi na feran wa baba wa yi na so mi pe Abdul Mumin to baba si yo ju do be mo keu ile ti mo fi esi ma jo ko nbe ni kan ma lo si sale oja lọ́dọ̀ bàbá wa ṣẹ́kẹ̀ dáwúdà àlùfáńlá abdulmajid ẹlẹ́hà. ọ̀rọ̀ bàbá wa yìí lẹ́ni kí n mọ lọ sọ bá fẹ́ ráde kú ìtẹ́ pọ̀ níbẹ̀ bàbá ṣẹ́kẹ̀ dáwúdà ọlọ́run tó lè san re ìtì ń san yín ọ̀rẹ́ bí mọ́sá bá ṣàlékún ẹ̀sán dáadáa fún yín lórí gbogbo dáadáa tẹ́ ẹ ṣe fún wa nígbà ọ̀tá ń bẹ lẹ́kọ́ nínú gbogbo eré tẹ́ ẹ ṣe fún wa nígbà ọ̀tá ń bẹ lẹ́kọ́ gbogbo tí ẹ mọ̀lẹ́ máa fi ń kọ́yàn ọjọ́ tí mo ti rí péyàn tó máa ń kéwú lóru wọ́n tún di wàhálẹ̀ lóru pé ní ẹ̀tún ṣe lẹ́sìn ìbọn bá dòru àwọn bàbá yìí ò ní sùn wọ́n kọ́ amẹ́ríkààsì wọ́n tún pa àwọn ọmọ nílé kéwú lé wọ́n tún wá ṣe lẹ́sìn ìbọn àtà ń lọ amẹ́ríkààsì tó bá tó dòru. àwọn òṣèlú tí wọ́n ti kọ́ wa ọ̀pọ̀ gan-an èmi ti ń wọlé ní ìbọn bá dá tà wípé mẹ́jẹ tán dàrú lọ́wọ́ rẹ kò dàrú lọ́wọ́ ẹni tó ní tà inú ẹni tí mo tún fẹ́ dúpẹ́ fún òun bàbá wa méjì kan nínú àfáà wa nínú ọgbà amẹ́ríkààsì gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ní kọ́nà mọ́ṣá bá ṣe dáadáa fún àmọ́ bàbá wa ṣẹ́kù abdullahi sọláàtì àti bàbá wa ṣẹ́kù suleiman aligunyawi àwọn bàbá wa méjèèjì yìí ohun tó bí ti gbogbo èèyàn ń gbọ́ lónìí tí wọ́n máa ní talentọ́ ọkọ bẹ̀rẹ̀ sábàbí rẹ̀ tó ṣe sábàbí rẹ̀ fún wa wọ̀lọ́ọ̀yà àwọn bàbá méjèèjì yẹn ni. a ń bẹnu ọgbà amẹ́ríkààsì èmi àti aṣíwájú mi ṣẹ́yìndì mi kan àfàwa abdullahi ṣẹ́ẹ̀tì àfàwa yìí wọ́n jẹ́ gbọ́n ọ̀rẹ́ mi àfàwa abdulrahim aminullahi àfàwa abdullahi ṣẹ́ẹ̀tì àtẹ̀mí làwọn àfàwa ṣọláàtì àwọn àfàwa bùnìyàwí ni wọ́n ń mú àwọn méjèèjì papọ̀ àwọn tí wọ́n lé ń bẹnu ọgbà tí wọ́n pọ̀ àmọ́ àwọn méjì àwọn méjèèjì yìí jáde pé ẹ máa lọ ka kùránì fún ìkánú àwọn bàbá wa kan. wà á máa là á ìgbà á nà sí i. wà á máa là á ìgbà á nà sí i. àwọn ni wọ́n ní kánú lọ ka kùránì fẹ́ni kan nínú àwọn olówó tí wọ́n jẹ́ ọlọ́lá nìlọrin bàbá wa ayélujára nínú àwọn olówó ni inú àwọn ọlọ́lá ni inú àwọn abìyí ni inú àwọn èèyàn tí wọ́n ń bẹ lára ṣe kà á dáàmú tí wọ́n ń lówó dáadáa tó kù ń pè àṣírí rẹ̀ bò. bàbá wa yìí lámà wọn lọ ka kùránì lọ́dọ̀ wọn èmi àtàfà abdullahi ṣèwọ́tì wọ́n wàá rí kọ́ọ̀dù rẹ̀ pẹ̀lú téèpù kékeré wọ́n wàá fi ránṣẹ́ sí lọ́rin òun náà máa ń pè nílé iṣẹ́ rédíò ní lọ́rin ní gbogbo every friday èyí tí mo ń sọ yìí kàràkàrà 1993-1994 olè léyìí ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tó fún èmi àtàfà abdullahi lóye pé ọyẹ káà náà ṣe ké ṣẹ́jì ká ka kùránì nù bí ọlọ́run bá fẹ́ san àwọn èèyàn kan lẹ́sàn-án àwọn bàbá wa ṣèkì sàlá ti tí wọ́n ti lọ
baba chef duniya wi to chef laye awon lona o san lesson daada yen ura won na ki le re fun wa ola ma sa ba se daada fun wa wa ma la ha inda nasibu ala ala inda nasibu kini ta se fun olohun ni gena baba duniya wi won la ma le pe baba salati won la ma le pe tawọn ọmọ wọn náà ń bẹnu lè pẹ́rù wọn lọ́n bọ́ àwọn náà lẹ́bùn àmọ́ wọn fa àwọn ọmọ tí wọ́n lẹ̀ wọ́n látàwọn ọmọ ọlọ́mọ gbogbo ibi tọ́mọ tí wọ́n náà bá ń dé láyé wọ́n sì máa bá aya náà ló tì wọ́n. èyí tí wọ́n ṣe náà gbàgbé yìí àwọn náà ti wọnú tọ́pìkì wa ta n tiri ti pé kí ẹ má balẹ̀ jẹ́ la kú sí dùn fi rẹ̀ àdì. Bàbá wa náà ti wọnú iná rámọ́ta láńkọ̀ ní Bẹ́mílẹ̀ mú sí ní ilẹ̀. Tolóbùsọ̀rọ̀ ni wọ́n, olùṣàtúnṣe nǹkan ni wọ́n, olùṣe dáadáa ni wọ́n, gbogbo ọ̀ràn àfáwà ti ń bẹnu ọgbà Amẹ́ríkàsì lọ́nà ní kí wọ́n fẹ́ràn ni. Tí wọ́n sì máa ń ṣojú kòkòrò kí n tẹ̀lé àwọn lòdì ń gbọ́ tí ń bẹ lọ́mọ lè kéwú. Ẹ̀sán tọ́tọ́ ọlọ́mọ́sàbà sán fún gbogbo wọn.